to me. The Lord is so good to me. The Lord is so good to me. The Lord is so good to me. Hey. I will praise His name anywhere I go. At all I times. will praise His name. It's my salvation. It's my salvation. I'm so far away. The Lord is so good to me. mo tún dé bí mo ṣe ń dé o adébámiláyọ̀ ọmọ àránsí ọlá ìdé tí mo dé mi ò sọ pé kólókó má roko mi ò sọ pé kọ́lọ́nà ó má yẹ̀nà ẹni tó ń sọjọ́ òbí lọ́jọ́ òní ni mo wá kí ó yẹ máa bá mi bọ̀ níkàlẹ̀ ìlú bogan náà ni mò ń lọ ó yẹ gbọ́ mo ń lọ tààràtà sí ọ̀dẹ́ síkírù ìdòwú onílé owó alias sk ọmọ wọn nílùú iléṣà ó yẹ máa gbọ́ mi sk ìjẹ̀ṣà òṣèré mọ nílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ ọwọ́ àjàká ògiri ìgbẹ̀lú ọmọ olóbì kan wọ́wọ́ tiri wọ́ ọmọ olóbì kan wọ̀wọ́ tiri wọ̀ èyí tó fẹ́ ni awọ́ sápò ẹni èyí tí ò sì fẹ́ ni awọ dànù sílẹ̀ ẹlẹ̀ síkírù o ìwọ lọmọ ìjẹ̀ṣà mọ́dù apànàdà ogun torí kánú ogun jawúsá ogun torí obì ó jàjẹ̀ṣà lọ́jọ́ ogun jawúsá ogun kó kánú lọ́jọ́ ogun jàjẹ̀ṣà ogun ò mà kóbì lọ àyíkẹ́gbà àjẹ̀ṣà ká má gbòbì tó gbó síkírù o ọmọ onílé owó ó ti dájú póbì tó gbó tó ṣá pọ́pá tó bìsàbìsà ni wọ́n gbà lọ́wọ́ rẹ torí ọba olúwa ló dá ọ dáadáa bàbá Ayọ̀mídé o kékèké ní sásọ wọn lóde ìgbàjọ gòdòjò lásọ ẹ̀yìn lóde ìjẹ̀ṣà èyí tó o bá ti rí òrà lọ́jà kó o mú wá sílé kí n lè rí njólóye síkírù o ìwọ lọmọ ogun tí ń gbani tí ń gbàgbẹ́ ní ìjẹ̀ṣà bẹ̀ní ọmọ onílẹ̀ obì ìjẹ̀ṣà orídìí ìṣáná wọn nílé lẹ́rú ọwá tí ń múná roko ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò dúdú mo kọ́ fọmọ fún ọjọ́ tinú bí dúdú nàmọ tí mo bí mo gbọmọ lọ́wọ́ dúdú mo yá àfi fún pupa ìrẹ́ ìjẹ̀ṣà ní ìsìn tòlótòló ẹrú papa yín ní ìsìn pẹ́pẹ́yẹ sk jẹ́ tún gbéra páàkì lọ síbi wọ́n ti gbé bí ìyá rẹ̀ Oǹdó ẹ̀gí mọ̀táìlátù síkírù ọmọ amúlà méjì ojúṣẹ̀yẹ ọmọ púpù ará ìjàmọ̀ ọmọ ajífagogo ìdẹ̀mọ́mi òṣọ́kọ́ èkìtì ṣọ́kọ́ àkókò Oǹdó ẹ̀gí mọ̀táìlátù. wo jẹ́ kí n dá ọmọ ní àbẹ̀hùn kórìíjẹ́ ọmọ ìrè bára wa ṣe. lọ́lá ọlọ́run ọba òní dẹrù àdìká lórúkọ Jésù Kristi òní ṣiṣẹ́. àjò tó wà yí lọ́lá Elédùmarè wa kúkú kórè délé odídẹrẹ́ kì í kú sóko wájẹ́ òní kú sájò kó o máa rójú èrè àtọmọdé àtàgbà lọ́jọ́ ayé rẹ gbogbo ní gbogbo tó o bá ń lọ. lọ́lá ọlọ́run ọba iṣẹ́ rẹ ò ní dìṣẹ́ ò ní ṣiṣẹ́. ọkọ Olúwabùnmi bàbá Ayọ̀mídé bàbá olúwa nífẹ̀ẹ́ mi aya tó fẹ́ Olúwabùnmi ló ní kí n máa kí ọ dáadáa ó mọ rírì rẹ ọkọ ire ọkọ alálùbáríkà aya rẹ Olúwabùnmi ló lànà kótó torí kó sí lẹ́nu ó wá bí mi pé kí lórí tó ń kọ lẹ́nu olólùfẹ́ mi olólùfẹ́ mi onílé owó olólùfẹ́ mi olólùfẹ́ mi ikú ò ní pa ọ́ olólùfẹ́ mi àrùn onígbé ọdẹ olólùfẹ́ mi. kódà àwọn ọmọ rẹ gan-an Ayọ̀mídé àtolúwa nífẹ̀ẹ́ mi níṣẹ́ làwọn náà sọ wípé dáàdì máa pẹ́ láyé pẹ́pẹ́pẹ́ títí wọ́n máa jẹun ọmọ dáadáa. síkírù o ọmọ onílé owó ò ní bá wọn púpọ̀ òjijì láyéláyé lórúkọ Jésù. ó yá máa jó máa yọ̀ lóní mùkúlùmùkẹ́ ìjẹ̀ṣà òṣèré mọ nílẹ̀ obì mo kí ọ wípé ìgbà ọdún kan ni continue to live long in prosperity lọ́lá Èdùmàrè. Jésù nìkan ni